ibi ṣe pàtàkì ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí bàbá èèyàn ó kú oríire. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday. Adenu oko, asimi o.
balẹ̀ lórí ọmọ kan ìdè ìjìrẹ́ òyìnlá kẹ́ẹ̀dún jọ bí ọmọ agbárí ìjìrẹ́ fèrèfè ọ̀kan bá bí èyí ló wọlé ìtàn mi wá wíníwíní lójú òròfó èjì wọ̀rọ̀ lójú ìhà ẹ̀ ọbẹ̀ kìsì ìbẹ́kẹsẹ̀ ọmọ ẹsẹ̀ méjèèjì òyìnbó sílẹ̀ alákìsà ó sàlákìsà dò nígbàjọ nígbà wọn lọmọ fún mi kí n bọ́ rè lé o yeye tó bí ọlọ́mọ ó ní ọ̀kì mi mú padà lẹ́yìn rẹ̀ ìjìrẹ́ ọmọ owó ìjìrẹ́ ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ ẹ̀dùn òkúròpọ̀ olójú ọ̀kọ̀tọ̀ fún àdúgbò ran ẹ̀dùn láàyè nìkan ló wí o ó ní kàkà kẹ́mi ó dáwọ́ lẹ́ẹ̀lẹ́ máa yá ọmọ gbárí ìrẹ́fẹ̀ẹ́rẹ́fẹ̀ ọ̀kan bá bí èjì ló wọlé ìtọ̀ mi wá o ọmọ owó ọmọ ọ̀rọ̀ lọ́jọ́ tinú ọ̀la pínkẹ́ ọ̀kẹ́ ọmọ ọlọ́pàá ọmọ jọ olú ajá lọlé yeye tóbi ọlọ́mọ ìwọ lọ́mọ ìyẹ̀rú ọlọ́pàá ọmọ jọ ọlálọ́bí ọmọ abáfijára ìpàdé ìpẹpẹ ẹ tí mo kúnlẹ̀ nínú ara ẹlẹ́jọ́ mọ́ ìyá ọmọ gúnnùkú eléyìí tí mo rí tí mo dáṣà kẹrí àkàlà ni mo rí mo dáṣà akẹ́gbẹ̀kú ìyẹ̀wò kí tí mo rí tí mo dáṣà lápá lálọ́ mi mo rí tẹ́mi fi dáṣà lọ́bẹ̀ ó ṣọ́ra là mí bó bá là mí wọ́n jọ bí òkèlè lápá mi ìpẹpẹ ẹ tí mo kúnlẹ̀ nínú ara ẹlẹ́jọ́ mọ́ inú ọ̀la àpínkẹ́ ọ̀gẹ́ o ilé ọlọ́pàá ló lọ fà èmi ọ̀fà ìwọ ọ̀fà jọ́fà nínú àwọn ọ̀fà ọ̀fọ̀ mọ̀ká ẹrú ẹ̀ lọ́mọ ká lálọ́mí ọmọ abáṣu yàrá gbàdá onílágbára lọ́wọ́ lọ́wọ́ ọba mi ó ṣọdún èyí náà ó ṣe tẹ̀mí sí ìlágbára lọ́wọ́ Elédùmarè ọba tí yé mi ní. ọlọ́jọ́ bí olú àyà lọ já máa lọlé ọkọ rẹ ọkọ olówó orí rẹ ayọ̀ ọ̀túndé o. ọmọ Abẹ́òkúta ìlú Ẹ̀gbá o Ẹ̀gbá nílé o ṣé kémi ó máa lọ sí abẹ́ òun ni nílé olówó orí rẹ ayọ̀ ọ̀túndé tinú ọlá o ọmọlọlá o Ògúnbọ̀dé o Ẹ̀gbá nílé o Ẹ̀gbá mọ Èlíṣà bí Ẹ̀gbá ọmọ alákẹ́ o ọmọ alákẹ́jọ bí Ẹ̀gbá ọmọ orò dídún námúnámú Ẹ̀gbá ọmọ sẹ́tì mú mi kíkan Ẹ̀gbá ọmọ níwòníwò yorùbá òkùnkùn ké ó tẹ́lẹ̀ kíní mo ní ẹ̀wá fòrò yá nílé ìjọ sí ẹ pé ìgúnyẹ́ lẹ́bẹ̀ o ẹni ro káàkán mi níjọ ògùn yẹn bẹ́ tán èmi ro káàkán mi níjọ kàkàkẹ́ ìfòrò yí hàn mi pẹlẹbẹ jí bàbá ìgbélé lọ́wọ́ ó tún tẹ́lẹ̀ kejì ìyẹ̀wẹ̀wẹ̀ mo tún ní ẹ̀wá fòrò yí hàn mi nílé ìjọ sí ọmọ Ẹ̀gbá lákẹ́ o mo sọ wípé ẹni mú lẹ́bẹ̀ o ẹtún ní ro káàkán mi níjọ mo gún yẹn lẹ́bẹ̀ tán èmi ro káàkán mi níjọ kàkàkẹ́ ìfòrò yí hàn mi pẹlẹbẹ jí bàbá ìgbélé lọ́wọ́ àṣẹ wọ́mu lọ́rọ̀ òkè o àṣẹ nàmú náà kúkú lọ́rọ̀ òkun nílé ọkọ tó fẹ́ ọ̀láyà lágbára lọ́wọ́ ọba mi ó wá sọdún èyí tinú ọlá o ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Elédùmarè ọba tí jẹ́ mi ní. àwọn ọmọ Olúmọ o àwọn mẹ́gbà ó yàyà àwa ọmọ Olúmọ dídé ládé àwa ọmọ Olúmọ àwa mẹ́gbà ó yàyà àwa ọmọ Olúmọ. ará owó dé o èrò owó dé ẹ ó lọ o àbẹ́ ò lọ èrò kájọ la o a ó lọ a ó máa lọ èrò kájọ la o. a ní ẹ ó lọ o àbẹ́ ò lọ èrò kájọ la o a ó lọ a ó máa lọ èrò kájọ la o. èmi la Bíọ́dún Àyìn gẹ́gẹ́ ojú Elédùmarè tí ń dún apẹ̀sà gbogbo àgbáyé ara kéńgé o.